Ẹ kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire. Àrínilóde àbéèrè, àrínilóde àbéèrè. Orúkọ mi ni Adégbìtẹ́ Àjàdí Adégòkè. Ọmọ Jáíbádé ni mímọ̀ láòkè, ọmọ aṣọ̀jẹ̀gbà nǹkan wìnìwìnì. Mo wá láti bẹ̀rẹ̀ ètò yìí ká lè jọ kọ́lé àṣà, káwọn ọmọ aláṣà ó má dì mẹ́rí. Torí pé bí onígbá bá ṣe pé bẹ́ẹ̀, òun ni aráàta ó bá pè é. Ẹ jẹ́ ká pè gbà wa nígbà tó dáa, kí gbà aṣọ kó mọ́ dìgbà ata, kí àtẹ ìlẹ̀kẹ̀ kó mọ́ dàtẹ ọ̀run ńlá, kí èdè Yorùbá kó má jọba, kó lè jọ dáa fún gbogbo wa. Ètò ní o, ètò tó kọ́ni lẹ́kọ̀ọ́, tó sọ ìjìnlẹ̀ àti kòókòdùn èdè Yorùbá, àgbékalẹ̀ àti àṣà, kí ló ń jọmọlúàbí, tí Yorùbá fi gbàgbọ́ pé a ò gbọdọ̀ rí ni nídìí ìbàjẹ́. Yóò dáa fún yín o, yóò yẹ yín, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ ó jèrè, ẹ ó fèrè jẹ̀kọ ire kàbìtì.